fẹ́ ṣẹlẹ̀ nínú eré yìí ìyá apá kejì. Ìjẹ́ Súnmisọ́lá yóò dúró lórí májẹ̀mú tí ó ṣe wípé òun yóò kọ́ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyẹn Àánú, Ìrẹ̀mídé àti Pẹ̀lúmi. Láfikún, ìjẹ́ ìgbésẹ̀ tí àwọn ọmọ yìí gbé ṣé ó bójú mu tàbí kò bójú mu? Àti wípé kí ni àwáwí tí Samson, bàbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí fẹ́ sọ tàbí tí ó ti sọ fún àwọn ọmọ yìí lẹ́yìn tí wọ́n sì fi dáríjì bàbá wọn, tí wọ́n tún pinnu wípé àwọn fẹ́ máa bá bàbá wọn gbé gẹ́gẹ́ bí bàbá àti ọmọ. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí àkọlé rẹ̀ ń jẹ́ Ìyá Mother. Mide ló gbé sinimá yìí jáde. Màá ṣàlàyé bí ẹ ṣe lè wo apá kìíní àti apá kejì sinimá yìí nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó kún fún ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀, sinimá tó kọjá ń fi ẹnu ròyìn. Tí ẹ bá fẹ́ wo sinimá Ìyá apá kìíní, ẹ láìkì fídíò tí ẹ ń wò yìí. Tí ẹ bá ti láìkì fídíò yìí tán, ẹ rí wípé ẹ subscribe sí channel yìí, kí ẹ dẹ̀ tán notification bell yín. Ẹ máa wá bọ́ sínú description box, ẹ máa rí líǹkì tó máa indicate Ìyá apá kìíní. Tẹ́ bá ti tẹ̀, ó máa gbé yín débi tí ẹ máa ti wo apá kìíní Ìyá, ìyẹn lórí channel Mide Martins. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ wo apá kejì, ìyẹn Ìyá part 2, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀. Ẹ rí wípé ẹ láìkì fídíò tí ẹ ń wò yìí, ẹ subscribe, kí ẹ wá bọ́ sínú comment section, ẹ máa comment Ìyá part 2, Ìyá apá kejì, Ìyá part 2, Ìyá apá kejì. Ẹ demand fún dáadáa ní comment section kí wọ́n lè mọ̀ wípé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí ẹ ti ṣetán láti wò ó. Ó ṣe pàtàkì kí ẹ demand fún gidigidi gan ní comment section kí wọ́n lè tètè gbé jáde fún gbogbo wa láti wò. Nítorí náà ẹ máa comment, ẹ máa demand fún Ìyá part 2, Ìyá apá kejì. Ẹ like fídíò yìí kí ẹ dẹ̀ subscribe. Tí wọ́n bá ti sọ date tí eré yìí máa jáde, ìyẹn lórí social media platform wọn, bíyá lórí Instagram àbí Facebook, èmi á lè tètè wá jẹ́ kẹ́yìn gbọ́, màá tètè ṣe update fún yín ní ọjọ́ àti àsìkò tó fẹ́ jáde. Nítorí ẹ̀ ló ṣe pàtàkì kí ẹ subscribe sí channel yìí kí ẹ lè tètè mọ update ní ìgbà àti àsìkò tí part 2 Ìyá máa jáde. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Mide Martins àti ẹ̀yin olólùfẹ́ sinimá Ìyá, mo rí yín náà o. Ó dìgbà.